tọ́ gbogbo tó bá ń ṣẹlẹ̀ nínú ìdílé ẹlòmíì tá a bá gbọ́ tá a bá fi kọ́gbọ́n yóò ràn ìdílé wa lọ́wọ́ ni, kì í ṣe pé a fi ń yọ àwọn ìdílé yẹn o torí pé ọ̀rọ̀ ìgbéyàwó ọjà òkùnkùn ni. mo tún kí ẹ káwọ̀ sábàlá kóòtù lọ́kọ-láya, ẹni ó bá lọ rí tó bá bọ̀ rí nínú ìgbéyàwó àánú lórí gbà. ọ̀pọ̀lọpọ̀ tọkọ-tìyàwó ni wọ́n ti gbéra wọn lọ kóòtù lórí ọ̀rọ̀ kéékèèké nítorí àìgbọ́ra ẹni yé. wọ́n ti tú ìgbéyàwó ká láìmọye ìgbà nítorí àìgbọ́rọ̀ ara ẹni. arábìnrin akọ̀wé iléeṣẹ́ aládàáni kan níkẹjà gbé ọkọ ẹ̀ lọ kóòtù kan nílùú Ìkẹjà ń bẹ̀ wọ́n. ó ní kán tú àwọn ká nígbà tó ń rẹjọ́ wájú ààrẹ kóòtù ní olúwa mi ẹ tú ìgbéyàwó òun àtọkọ òun ká, èso ọmọ kan ṣoṣo ló wà láàrin àwọn kó tó pẹ́ jù, torí ojú tí ọba bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣe pé. ó ní olúwa mi ọkọ òun kì í fẹ́ rí ẹbí òun sójú, kò sì sí ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ ju pé bóun bá ní tọ̀ báyìí ni o, àní rárá ọ̀rọ̀ òun kì í wọ̀ létí. nígbà táwọn jọ ń ṣe wọléwọ̀de láì tí ì fi ara àwọn kò sì rí bẹ́ẹ̀. òun bí léèrè pé kí ló dé kì í tún fẹ́ ráwọn èèyàn òun sójú. òun á ní kí ló dé tó yí padà sáwọn ẹbí òun lójijì báyìí lẹ́yìn ìgbéyàwó. ó ní kò sí nǹkan kan, owó ò sì lè torí pé òun fọ́kọ kí òun ta àwọn ẹbí òun nù. ó ti bẹ̀rẹ̀ ẹgbẹ́kẹ́gbẹ́ ọtí mímu, tó bá sì mu ọtí náà tán kàntànkàntàn yìí pọ̀ ládùúgbò. yàtọ̀ fún pé kò ṣe ojúṣe ẹ̀, àwọn ẹbí tiẹ̀ máa ń gbáyàn nílé àwọn ni tóun sì máa ń ṣe dáadáa sí wọn. ṣùgbọ́n tó bá ti rí àwọn ẹbí tòun àfi bí ìgbà tí olóńgbò bá rẹ̀ kù. kò fẹ́ rẹ́ bí òun rárá ni olúwa mi, kò dùn mọ́ òun nínú. òun ti pè é, òun ti sọ fún un, kò gbọ́, kò sí àyípadà. ìbédè àìyedè bá wá ṣẹlẹ̀ láàrin àwọn, yóò sáré pa àwọn ẹbí tiẹ̀. àgàgà mọ̀mọ́ ẹ̀ ẹ̀yìn rẹ̀ ní ẹ̀sìn máa ń wà, wọn sì ní béèrè ẹjọ́ lọ́wọ́ òun yàtọ̀ sí bàbá rẹ̀ nìkan. wàhálà ẹ̀ ti pọ̀ ju ẹ tú àwọn ká. ọkọ ìyàwó wà ní kóòtù, òun náà sọ̀rọ̀, kò sì ṣe bẹ́ẹ̀ rí ẹjọ́ rẹpẹtẹ rò. ó ní olúwa mi ìyàwó mi kì í fẹ́ gbọ́rọ̀ sóun lẹ́nu, ìyàwó rẹ̀ kì í fẹ́ gbọ́rọ̀ sóun lẹ́nu. ohun tí ò bá tí ì tẹ́ àwọn ẹbí rẹ̀ lọ́rùn kò tí ì tẹ́ òun gan lọ́rùn. ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń lọ nínú ilé ló máa ń sọ fáwọn ẹbí ẹ̀. òun sì sọ fún un pé wo o ti márì o ti ní ìdílé tiẹ̀ o. kò dìgbà tó bá jẹ́ gbogbo nǹkan tó ń lọ nínú ilé lòun sọ fáwọn ẹbí ẹ̀. ó yẹ káwọn gan fúnra àwọn lè dá ayé àwọn gbéra o. bóun bá sọ̀rọ̀ bóun fẹ́ gbé ìgbésẹ̀ àfi tí wọ́n bá gbà mọ̀ràn. táwọn èèyàn rẹ̀ ò bá tí ì gbà mọ̀ràn ẹ gbàgbé o. òun sì sọ fún pé tó bá fẹ́ kí ìgbéyàwó yìí tẹ̀síwájú, sinmi òun fẹjọ́ sùn, tàbí òun sọ gbogbo tó ń lọ́nà ìdílé. ṣẹ́ẹ́rí ní ti àwọn ẹbí òun tó lòun máa ń sọ̀rọ̀ fún pẹ́yìn òun ni wọ́n máa ń wà. ìtò òun sọ fún ọ ni pé òun sọ fún pé kì í ṣe gbogbo ẹjọ́ ni ó máa rò fún àwọn ẹbí ẹ̀, kì í ṣe pé wọ́n ń wà lẹ́yìn òun o. kódà bí wọ́n bá wà lẹ́yìn òun lórí tó ń ṣe tí ò dáa, òun mọ̀ fúnra òun. òun ní kẹ́ ẹ kìlọ̀ fún, ó ti lẹ́bí tiẹ̀. àwọn àbúrò rẹ̀ tó ń pè náà tó ń fọ̀rọ̀ ọdún ilé wa lọ, wọ́n lẹ́bí tiwọn. tí ò bá lóbi láyé tí ò láwọn àbúrò nǹkan, ṣé kò ní gbélé ayé ni? olúwa mi tó ò bá ní gbà ló lówó, tálíkà lòun ó ti kọ́ o. tó bá lóun fẹ́ kígbéyàwó túká kó túká, tó bá dẹ̀ ṣe tá àti yí padà kò sí wàhálà. ààrẹ kóòtù bá ìyàwó wí díẹ̀. ó ní arábìnrin ò kì í ṣọmọdé mọ́, ọbẹ̀ tí baálé ilé kì í jẹ ìyálé ilé kì í ṣe o. ó sì yẹ kó bọ̀wọ̀ fún ìfẹ́ ọkọ rẹ̀. ó sọ fọ́kọ kó náà dẹ̀ díẹ̀díẹ̀, kò sọgbọ́n kí irú rẹ̀ má máa wáyé o. kọ̀ọ̀kan gbọ́dọ̀ pọ̀ jù ni. bóò ni ó ṣe nílé ọkọ tí ò ní nílé ẹbí. ààrẹ kóòtù pè wọ́n sí ìpàdé ìdákọ́ńkọ́.
ó bá wọn parí ẹ̀ ṣùgbọ́n ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 5 nínú oṣù kejì 2025.